Oluwa lo fi won ka wa onje bi do titi wonu egigun ateso atepo gi tin be laarin oko tawon eyan ka si iroko omi tin be lara re nje fun wo san pataki gbogbo igba le niruwo niruru awon aisan to fori mu ko sinu omi pelu eje ara wa te wesegbo ni da won lekun taisan keke o si ni gberimo irufe ewe kan wo san repete egbogi ibile wa re lataye baye lo ti wa be gbayi ko de wo te wesegbo ibile wa la wi te wesegbo ni atare alakori jade ninu ara lara re abakun fokun atopo alafia ore wa mo je ngbo pa mo wulo re ogun bile wa ni mo wi oka pa gbogbo ojojo nu ara te wesegbo de iwosan to deju olusegun ajasegun fun gbogbo esan ara fe bi sofo be lu ku enle gbogbo eyan mo karo jire ni dodoku lodo kakiri agba nla aye eto lera loro lati buwa soti gbo yin o natural gift t'olohun fun wa to ni ka ma be maintain alaafia ara wa ohun na lati mu wa ka wa yin oruko mi Lukman ama ayadare baba ogbon ma odo agba gbogbo eyin yen wa te ba gbo gbogbo eto yi te ba tin gbo program yi eyin na ba wa share re kokale kako ko le je lada seyin na keyin o le gba lada mbe keyin o le gba lada mbe Àrùn kan mbe won pe ni ogbenu ogbe inu Yoruba ni pe ni ogbe inu oju egbo ni inu fun ni wa awon oloyinbo a ma pe ni oza ti Àrùn yi ba mu yan ninu ati je yo nira ati jẹun yóò nira díẹ̀ inú ọmọ akọ́ńtọ̀ gbẹgbẹ́ gbẹ́hùn. bàbá ọgbẹ́ agbẹ́dẹ́ kúrò lọ wò sàtọ́. inú ọmọ akànyàn gbẹgbẹ́ gbẹ́ ni inú ọmọ akànyàn ni kọ̀sẹ́ni tí ó lè mú ímọ̀mọdé ímágbà ímárúgbó kódà a máa pa ni o ọ̀sà yìí o tó bá pọ̀ lápọ̀jù a máa pa ni. Ọ̀nà olówó ẹ̀dọ́ ìwò ẹ lọ wá oyin kọ́pọ̀ omi àgbọn gbígbẹ tó gbó dáadáa àgbọn omi inú àgbọn tó gbó yẹn wá kọ́pọ̀ dáadáa ẹ wá lọ wá òróró gálíìkì wọ́n ń tà òróró gálíìkì wà ẹ̀dá sí wọ́n tó wà bá rí òróró gálíìkì lọ lo góyà tàbí ṣàìtúnù òróró ṣàìtúnù. Ẹ ṣéèkì ẹ̀ dáadáa. Ẹ ń bèrè lọ́wọ́ ní pé kí ni jẹ́ ṣàìtún èdè Lárúbáwá ní jẹ́bẹ̀ òróró ni. Tọ́ba ti dọ́dọ̀ àwọn Haúsá níbi Central Mosque, ọba ti ní wọ́n ra òróró ṣàìtún wọ́n tà fún ọ. Ó lè fọ ìlànà ní jẹ́bẹ̀. Ọkàn rí ìtìjúra wọn lọ ni. Ṣéèkì ẹ̀ dáadáa. Máa mu síbí mẹ́ta láàárọ̀, síbí mẹ́ta lọ́sàn-án, síbí mẹ́ta lálẹ́. Ẹ ń bèrè lọ́wọ́ ní pé séèyàn lè jẹun tọ́ba lò yóò tó bíi 30 minutes kò tó jẹun lé lórí. Ó yan ọlọ́run ọgbọ̀n ọlọ́run tóbi. A kì í bá a mọ̀ tẹ́ bá ní ìdìrànlọ́wọ́ wa báyá lórí èyíkéyìí Àrùn ẹ̀kan sí wa tá a bá mọ̀ ń pa rẹ̀ à ń rìn lọ́wọ́ lórí ẹ̀. Èyí tá a bá sọ̀ mọ̀ ń pa rẹ̀ a sọ fún mi pé lọ́wọ́ kan pé àwọn èèṣẹ́ léyìí. Ẹ gbọ́ mi yé a sọ fún mi pé àwa kì í ṣe léyìí. Bẹ́ẹ̀ ti wà ń lé ọkọ látọjọ́ púpẹ́ ẹ̀ ń ṣàfẹ́kùn àìróyún ní àbíwọ ọkùnrin tó lè lòdù ìyàwó rẹ̀ dáadáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ kàn sí wa a ràn yín lọ́wọ́. Àbíwọ tọ́jọ́ pé bó ṣe ń ṣiṣẹ́ bó ṣe ń kówó lórí ọjà ó ń túká oúnjẹ ojú oorun ni àlákàlà kankan oríṣiríṣi kò yí ọ kàn sí wa a ràn lọ́wọ́ a ràn lọ́wọ́ a ràn lọ́wọ́. Nàìjíríà lọ́wà ni orílẹ̀-èdè yóò tọ́ wà ni DHL ó gbé dọ́dọ̀ rẹ̀ lágbára ọlọ́run. Ẹ tún wá fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀já ayé ni àbúrò ẹ̀yin kàn sí wa àádá yín lóhùn. Ǹjẹ́ gbọ́ àádá yín lóhùn. Ẹ tẹ̀ wá fẹ́ rẹ́mi gangan fúnra ara mi wọ́n sáwọ́ mọ́tò ti lọ Ìkòròdú. Tọ́ba tilẹ̀ jẹ́ pé Ìkòròdú garaajì ni mọ́tò já ọ sí tó fẹ́ wọ mọ́tò ọ̀dọ̀ mi láti Ìkòròdú wọ mọ́tò báyé kù. Tọ́ba ti wọ mọ́tò báyé kù. Ọ bọ̀ lẹ́ ní Emily bus stop.
legbe lepo dikram ori on tai road kan legbe lepo dikram yi ohun ni o ma to bo tara tabire lowo awon yan pe Emily Street ni won bere ohun kan na Emily Street ohun kan na Emily Avenue number 50 legbe le loya to ba de je pe bensin won ba je o si ni bi lepo to tai ti o ba si lepo to tabire lowo awon yan legbe titi lowa o ri awon moto won to repete nbe ko bere moto ba iku Emily bus stop ni won o ti bole ibi le epo di cram o ri on tie road kan legbe le epo yen gangan on tie road yen ni o ma to bo wa on tie road o mere pe kini tumo re ona ti won e ti da oda si ohun ni je be ma to bo ona eleruku ma to bo wa straight number 50 Emily Street number 50 legbe le lawyer te ba be dara po mo lori WhatsApp group 0802 98 32 98 ele ko awon ore yin kawon na wo be kawon na le ma je wa nfa ni bayi secretly ni le ma gbo ko su me ku ene ko pe kan ni ko me ku wa mu yo wa nbe asanu ara wa nbe ni en to tu wa nu soro lojo pupe pain relief omo ni group yi wa fun olowo gbagba owo wa o a ni ku sori de o arun lojo pupe ni arun sese de ni olowo ni je koko si wa nbe gbogbo en to wa nle wo so to ngba to du olojo pupe ni en to ese mu ni gbogbo wa la ba re olohun yo wo gbogbo wa san tore en ti o ba lowo lowo na are kan ni en ti o ni yawo are ni en ti o loko are ni olohun o gbogbo bi bata tin ta bu wa lese olohun wa wo wa san olohun gbadura gbogbo wa o a ni rida mu aye o a ni rida mu aye o a ni rida mu aye o ire ire kabiti ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹlúbẹ ẹ má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ ti wéte gò yìí òdú lọ máa yàn dárí kan káàjì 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 káàjì. Àjàgbé láyé okun láyé ayé sì ti dàrà gbé onírúurú okun ní ń dojú kọ̀ọ̀rọ̀ ọmọnìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìṣòro tó ní kálukú ń bò kábí akọ rẹ̀ lábẹ́nú káàbí lọ̀kọ́ sẹ́ sí lè wọ ìṣòro okun ayé ọmọ bá gbé yàn mí. Àmàlẹ́ ọmọ alóńgbèjà gbogbo kan bá dé lórí àjàdù àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ìjà táìfọ́fọ́ ọ̀sán sọ̀rọ̀ lówó yorùbá wí ọ̀tọ́ ni kágbéra nílẹ̀ kádìde kátẹ́pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa ibẹ̀ lẹ́nu káti ṣe pé àti gbà ọ́ oko ìṣòro kan ìjìnlẹ̀ títí sí tọ́lábùjá rẹ̀ òsílẹ̀bílẹ̀ ẹni bá dé ní ògùn mọ́ra jíjẹ ọba gbẹgbàjá rẹ̀ níwájú ẹni tó lè gbà ọ́ oge ẹrọ̀pọ̀ níṣòro ìpẹ́ ti pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa kí ni irúfẹ́ òkun tó dojúkọ irú ìṣòro owó ló fẹjúmọ́ kẹ́kẹ́kẹ́ kò sí sí ọ̀ṣẹlẹ̀ rí láyé gbọ́ ó ti ṣẹlẹ̀ táwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ òkun ọmọ tó bá sípá léèyàn pé ohun tá a bá sọ jáde ó ń léèyàn mà. Àbílẹ̀ ayé olóògùn ní ọ̀sẹ̀ wà yìí kọ́ ayé irọ́ ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́ olúwa ò sì dá wa mọ́ sòro ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀ ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sápà. Ọmọ ẹnìkan sunkún ìyàjà ẹnìkan sunkún àrògbóná ayé pọ́mọ ẹnìkan ṣiṣẹ́ bí erin títí jẹ́ àgírí ilé ayé yìí náà ni ibẹ̀ láti rúgùn lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbẹ kẹ̀ẹ́n nínú àìsàn. Takumolu Akewi Odua Dr. Lukman Olatunsemi Ayetare bàbá ọkùnrin ọmọ Odùàgbà lọ́jọ́ tó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó sẹ́kúká àmì ara lèèyàn kọ́ rí àìlágbàdì àtàìjẹ̀dẹ̀kura ní jẹ́ fúnfún àtìdààmú ọtẹ èèyàn rí. Àmì burúkú ni jàǹkẹ́ ìwọ̀dì ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dà ìbẹ̀rẹ̀ ìpàsẹ́yìn ni kò dédé wáyé ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlàyé.